Professor Babatunde Lawal kú ọdún o. Àmọ́ bí ọjọ́ Arẹwà lọ́kùnrin kú yé dùn. Ọ̀mọ̀wé tó gbáyì tó gbẹ̀yẹ tó pèrèngédé tó yáyì kú yé dùn o. Olówó orí Olúwabùsáyọ̀ ni mò ń pèrè ìhùn. Aya nínú ilé rẹ̀ ló rán mi wá bí. Ó ní kí n mọ̀ kí ọ ní gbèdégbèjọ. Ó ní bá mi kì í kórè rẹ̀ kó owó. Ó ní bá mi kí Babatunde olówó orí mi kínú rẹ̀ kó dùn dáadáa. Professor Babatunde o. Ìran ewé kan kì í jábọ́ lára igi kó wá ní igi lára. Ara òní níyàn lágbára Olódùmarè ọba. Òní rí ugbé sọnù bí ó ṣe bí ọmọ. Òní gbénú ilé wòran òde láṣẹ Elédùmarè. Òní tọrọ jẹ òní tọrọ mu òní tọrọ ná. Ìwọ òní tọrọ ló lágbára Ọlọ́run wọn bá. Tútù báyìí ṣóun là balẹ̀ olómi. Ara máa tù wọ́ nígbà gbogbo. Ara máa dẹ̀ ọ́ nígbà gbogbo. Òní fàìsàn ló gbà. Àwọn aṣẹ́ ní lórí wọn ò ní ṣẹ́ lórí. Babatunde o àwọn abínú ẹni wọn ò ní rí tiẹ̀ mú. Ọmọ Lawal orí ló jẹ́ òní dìrù. Aṣíwájú ló jẹ́ òní dèrò ẹ̀yìn. Ìwọ máa lékè àwọn ẹlẹgbẹ́ rẹ. Ìwọ máa lékè gbogbo àwọn ọ̀tá rẹ. Èjìrógún dé ní ṣàwòdè tó lé. Èjìléjì ṣègbè ní ṣàwòdè ọ̀rọ̀ ègbè. Èdè onídìí ọ́ ẹ̀fún òní fún wọn. Lágbára Ọlọ́run wọn bá òní dèrò ẹ̀wọ̀n. Lágbára Ọlọ́run wọn bá aya nínú ilé rẹ ló rán mi wá bí. Olúwabùsáyọ̀ ló pe mí lélẹ́rẹ́. Olóṣùmàrè akéwì dákun bá mi forin ewì kárí dunú mi tí ìsọjọ́ bí lónìí o. Professor Babatunde Lawal tí mo bá ń pè ọ́ tí mo bá ń sà ọ́ nítorí ọjọ́ ìbí rẹ náà ni aya rẹ ló rán mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n dé sí Ọlọ́run lọ ní Babatunde kí ló ní nílé tó fẹ́ fúnrọ́ jẹ. Òṣùmàrè akéwì lè ní ìgbà hàn lẹ́ni mo dé sí Ọlọ́run lọ ní wọ́n bọ́ relé bàbá rẹ. Àwórì o àwórì o àwórì nílé bàbá tó bí ọlọ́mọ. Babatunde jẹ́ ọlọ́rẹ̀ ṣe àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ Àwórì ọmọ olóṣù akẹsàn ọmọ ọlọ́kọ̀tọ̀ ní sẹ́ẹ̀rì ilé. Ọmọ onígbó ọdẹ ọmọ onírè afàyàfà. Babatunde ò mọ̀ pé bákẹ̀sán ò ga jùgò bẹ́ẹ̀ ga jù kúkú tẹ́ bá ti níbọn àmúlé lọ́wọ́. Kékeré ọdẹ ni bàbá yìí ṣe. Òun lọ́mọ́ra ló tù nílé bàbá rẹ̀. Òun lọ́mọ́ra lówó délé ṣèbí nílé bàbá rẹ̀ ni. Èmi ní doko lóṣù tí ń doko lówó délé. Bàbá mi Professor Babatunde olówó orí Olúbùsáyọ̀. Ó ṣàmọ́dún wọ̀ nínú owó nínú ọlá nínú ire nínú ọmọ nínú àìtètè kú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ̀ bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náà. Ikú onífilé yín ṣe bùgbé àrùn onífilé yín sọ dẹ̀dẹ̀. Lágbára Ọlọ́run wọn bá bí n bá ní kí n máa forin ewì kí ọ kí n máa fi ṣàdúrà kò má lè tó báyà rẹ ṣe ní kí n kí ọ. Pẹ́pẹ́pẹ́ lòun ṣáhán àtẹ pẹ́pẹ́pẹ́ báyìí ṣóun lẹ́sẹ̀ tẹ̀ náà. Ẹjọ́ máa pẹ́ fúnra yín lágbára Ọlọ́run wọn bá ọ.